àṣe ìṣe tún ń ṣe bí o bá ṣèyí tán ó ṣẹ̀mí sí i. àṣe ìṣe tún ń ṣe àṣe ìṣe tún ń ṣe bí o bá ṣèyí tán ó ṣẹ̀mí sí i. àṣe ìṣe tún ń ṣe. Bámidélé okú ọdún ọmọ ọba Michael Adéyẹmí dẹ̀yìnbọ̀ móríbà lọ́wọ́ orí àwọn bàbá rẹ̀. mo súnmọ́ balẹ̀gbẹ́ méje mo jìnnà sọ́balẹ̀gbẹ́ mẹ́fà. kàkà kí n lórí adé fi máa di ìmọ̀kùn wẹ̀sìn ọba ni mo sì gélé forí adé. bàbá Michael Dámilọ́lá mọ́ bínú pé mo bọ́ láyé mo bọ́ lóyè mo pè ọ́ ní orúkọ. bàbá Daniel ọ̀rẹ́ olúwa okú ọdún lónìí o mọ̀mọ́ kú àṣeyàṣe ìsà mọ́dún lágbára Olódùmarè ọba. bàbá ẹbí nízàyọ̀ bá mi mọ̀ gbọ́. aya nínú ilé rẹ̀ Princess Adéọlá tèmi Tọ́pẹ́ Dẹ̀yìnbọ̀ ló ní wọ́n bá kọ́kọ́ mi ti ń sọdún. ọpẹ́ wọn bá ń kọ́ lólùfẹ́ mi. ó ní bá ń kí bàbá àwọn ọmọ mi. igi lẹ́yìn ọgbà mi bá ń kí ikú ọjọ́ bí òní. ó ní bá ń kí ikú ayẹyẹ orí kádùn. tèmi Tọ́pẹ́ ni mo ti ròkú mo sì rọ̀ ọ̀sá o. mo délé alára mo délé àjèrè òun ò rọ́kọ bí olólùfẹ́ mi nílé ayé. Adéọlá ní bá ń ṣàdúrà fún kó pẹ́ nílé ayé. kó fọwọ́ pawú kó fèrèkì ìjọ́bì ó ní bọ́ délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. bàbá Sarah ó wá délé àwọn bàbá rẹ̀. ẹ̀yin lọ́mọ àtàmọ́tàwìn nínú ilé yìí. ọmọ àtàmọ́tàwìn ọmọ ara mọ́mọ́ sanwó. ojúbánirẹ́ ni yín kò dẹ́kun ẹni mẹ́bẹ́yìn ẹni là á gbìmọ̀ ká. lóde àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ orogún fojú rẹ̀ kúrògùn lódò òkun nílé yìí. ọmọlẹ́yẹ mọ̀ yín. ọyẹ́ kì í pọ́ mọ́ ọ̀wẹ́ sí i ọmọlẹ́yẹ ni wọ́n mú nílé yìí. oníjẹ̀bú ọmọ èrè ní ìwà wọn bọ̀ délé. máa gbọ́ dídùn ẹnu mi. bàbá ẹ̀sà Adéjọkẹ́ máa gbọ́. wọ́n láyè gbàjẹ́ ẹ̀bú òun ni ẹ̀ ní wíníwíní. orí gángan àyè gbàjẹ́ ẹ̀bú òun tí ẹ̀ ní wíníwíní. bàbá Stephen Adémi pọ̀ sí àyè gbàjẹ́ ẹ̀bú ló fẹ́ ní rẹ̀ tó kù sọ́dún alágẹ̀mẹ́yìn lọ́mọ alágẹ̀ máa bìjọ́ wíní. wọ́n ẹ̀ mẹ́gùn ọgbọ́ òṣàràrì. wọ́n ní bá ní mẹ́gùn ọgbọ́ rẹ̀ mọ́. ẹ̀yin lọ́mọ adìẹ palokùn ọ̀pọ̀ lélẹ̀. àrò òrokùn àrò onílera adìrí ọmọ ń ṣe ni ọyọ yọ̀ǹyọ̀. ọ̀yọ̀yọ̀ wọn ní ọmọ yọ̀mọ́ ń ṣe ni onílé panilé jẹ́ bú ọmọ èrè níwà. eléyìí tó ní tóun bá rọ bùn. Adéyẹmí tóun bá tọ bùn di òun ọ̀fọ̀kọ tóun jọba nírẹ̀ máa fi jù jẹ̀bú tí fọ́pọ̀ ẹja àpè náà. Bámidélé máa gbọ́. wọ́n ní jẹ̀bú ní ti náwó kúkú sí ikọ̀ òyìnbó tó kó owó dé. òyìnbó kówó dé owó àwọn pọ̀ sí i. Adéyẹmí odò owó ẹrú odò owó ọmọ kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó tẹ́rẹ̀ jẹ̀bú owó ìkùmù jẹ̀bú owó gbogbo ara jẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀. ọmọ ọba máa gbọ́ gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè níwà. bàbá mi okú ọdún lónìí o mọ̀mọ́ kó a ṣe aya nínú ilé rẹ lónìí wọn á mọ̀ kí ọkú ọdún. ó ní bàbá rere ni ọkọ rere ni ó ní ìmọ̀ ṣàdúrà fún pé kò pẹ́ láyé. àwọn ọmọ rẹ ní ìmọ̀ súre fún ọlọ́jọ́ tòní. wọ́n lọ pẹ́ láyé ojú rí òní ríbi ojú rí òní ráre. pẹ́pẹ́ lòun ṣe ń lé àárọ̀ ìran ọlọ́dún nímọ̀ọ́dún ẹ̀ lọ́dún. oyin máa sọdún ti ẹ̀nu afárá. ìrèké àmọ́ ṣe tiẹ̀ lákùrọ̀. ó pẹ́ láyé lágbára Olódùmarè ọba fìlà nílé kí orí. Adéyẹmí máa gbọ́ akẹ̀jásí máa lékè fìlà. ìwà lékè ọ̀tá alẹ́ wà lékè ọ̀tá òní òní káwọ́rọ́ kókó bí àwọ̀ gángan. òní tẹ̀wọ̀rọ̀kọ̀ bí ọ̀pá ìlú láyé tó wá. ọ̀nà wá ní dímọ́lọ́kùn bí kòkó so bí kòkó òso ó mọ báwọn ọ̀rọ̀ ńláńlá gbèsè ní dúníyàn. òní kábàámọ̀ pé ó wálé ayé ó dàgbà odògbó ó rèrè aya rẹ̀ jẹ ó jèrè àwọn ọmọ lágbára Olódùmarè ọmọọba Adéyẹmí okú ọdún. dákùjẹ́ mọ́ fèsì lọ. pọ́lọ́mọ mi ọ̀sán àti gbóhùn ẹnu tèmi Àjoké Akéwì lèmi ń jẹ́. èmi níbi lákẹ́ Àjọké ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀ happy birthday to you.